ṣe ko ma wo mi roro yẹn àbí yẹ ló ṣe ó yẹ ko na so the matter be the way we dey do am a máa fi èdè òyìnbó àti Gẹ̀ẹ́sì a fi máa rún mọ́ra ni lẹ́nujọ́ mẹ́ta yìí olórin kò mọ̀ tẹ́ pé a ti ń rí wọn káàkiri yẹn lórí ẹ̀rọ káyélujára àwọn wò pé yẹ ká tiẹ̀ fi ọ̀rọ̀ bí mélòó kan ká fi wá wọn lẹ́nu wò ká mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ pé báwo ló yẹ ṣẹlẹ̀ gan tó di pé àbádà ń sọ yìí olórin tí yẹ pé wọ́n ń kọrin olórin wọn lóòótọ́ ẹnìyẹn ti dolóògbé wọ́n mú voice wọn wọ́n tún mójú wọn a fẹ́ mọ̀ bóyá lóòótọ́ tó náà kan sọ pé wọ́n ní bí Orlando twins Orlando kìíní kan a fẹ́ mọ̀ bóyá lóòótọ́ wọ́n tiẹ̀ ní relationship kan tó ní ṣe pẹ̀lú Orlando Owoh ṣáà lè mọ̀ yín ẹ̀kú àkókò yìí. Orúkọ mi ni Babatunde Ọládìméjì Michael aka Orlando West. Why kí ló wá fà báwo lè ṣe wáyé dítẹ́ fi wá jọ Orlando báyìí náà. Agbára Ọlọ́run. ṣe ẹni relate mọ́ Orlando ni. Not at all. Ọmọ wọ̀ ni mo jẹ́. Oh, ọmọ wọ̀ náà ni tó túmọ̀ sí pé àwọn olùkọ́ náà ti jọ wá. Bọ̀ ṣe nígbà tó Orlando wà láyé ṣé ẹnì kọ̀ọ̀kan ti sọ fún mi pé ẹjọ́ ìfojújọ Orlando. Àwọn tó ń sọ ti pẹ́. Àti gba ó lẹ́bẹ̀rẹ̀ sí kọrin náà tẹ́ pé ètò wa kọrin náà ètò wa pé star Orlando kan lẹ wá mú. Bí ọdún mélòó báyìí. Over 20 years. Wow. Ètò wọn pé kí bàbá gan tó wà ní àṣálẹ́ tí ń kọrin. Mo káwọn Yorùbá lè mọ̀ dáadáa lóòótọ́ wípé lóòótọ́ ẹ mú voice Orlando pé ń kọ́ ẹ freestyle fún wa láìsí ìlú láìsí kankan ẹ freestyle fún wa báyìí káwọn gbọ́ yín àwọn tó mọ̀ wá. Ọkọ mi yìn ọba ọ̀run mú ọ̀rẹ́ o wá sọ́dọ̀ rẹ̀ wọ́tàwó sàn o dáadáa rìjò tálábà ayébi rẹ̀ yí Olúwa ẹ̀yin ọba o àìnípẹ̀kun yí Olúwa ẹ̀yin ọba o àìnípẹ̀kun. Ó ti dá Orlando West wájú tó bá ní ká tẹ̀síwájú a lè má lè mọ nǹkan tá a fẹ́ mọ̀ pa yín ẹ sọ ẹ ló ti tó bí 20 ọdún tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kí láwọn ìdojúkọ tẹ́ pẹ́ ti dojúkọ. Ó pọ̀ lóríṣiríṣi àwọn pé lọ́bí lọ́sàn-án gbàgbé kó ọmọ Ọ̀wọ̀ ni mo kú lọ́wọ́ mo lọ sí Èkó. Kí ẹ lọ ṣe lẹ́kọ̀ọ́. Láti mo kọ́kọ́ lọ kọ́ṣẹ́ tailor fashion design ní ilé láti Bariga. From there mo ń lọ ṣọ́ọ̀ṣì láti ṣọ́ọ̀ṣì mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin. Ṣé nígbà tí ń kọrin nígbà tí bàbá wà láyé ṣé àwọn èèyàn mọ̀ yín dáadáa pé ọkọ̀ wà tó ń jọ Orlando. Àwọn ọmọ mi dáadáa bọ̀ ìgbà yẹn mo wà l'Abuja ni mo ti máa ń lọ sí àwọn African country láti lè dé. Ó tún mọ̀ pé ẹ ti lọ sáwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan rí báyìí. I have my latest e-passport with me, sir. No, ẹ sọ àwọn orílẹ̀-èdè tẹ́ ti lọ rí. I've been to Ghana, Cameroon, South Africa, Congo, Brazzaville. Yeah. Ẹ ti rìn dáadáa o. Kútọ́nù bẹ́ẹ̀ yẹn lẹ́lẹ́. Ẹ ti rìn dáadáa. Torí pé mo mọ̀ pé ẹ jọ Orlando àwọn èèyàn òbí ẹ relate mọ́ Orlando ẹ fi èdè Ọ̀wọ̀ ẹ lọ́mọ Ọ̀wọ̀ nìyí ọmọ Ọ̀wọ̀ bí Orlando ṣe máa ń kọrin èmi máa ń mú orin kọ̀ọ̀kan tẹ̀lé mú tó máa jẹ́ orin Ọ̀wọ̀ ẹ fi èdè Ọ̀wọ̀ kọrin. Ọ̀rọ̀ mo ti wá o ọ̀rọ̀ mo ti wá o ọ̀rọ̀ mo ti wá ìrọ̀rọ̀ o ẹ̀ mà kí n yé mi o. Orlando West wo ẹ sì báyìí mo sọ fún yín pé mo máa gbé Orlando West wá mo fẹ́ ká fi ọ̀rọ̀ jomi tó rọ̀ sọ́nà àgbọ̀ sọ pé wọ́n ní bí ọmọ Orlando ni o wọ́n ní bí family ẹni o torí nígbà tó Orlando kíní kan náà mo ṣàkíyèsí àdìgbà tó Orlando ti di pé wọ́n ti di pé wọ́n dágbére báyé lóòótọ́ àwọn èèyàn pọ̀ tó kọ bí Orlando ṣùgbọ́n kò tí fẹ́ kò sí ọ̀kan tó ṣì dà pé ó sì mú ohun wọn ọgbọ́n wo lẹ́yìn dá sí tẹ́pẹ́ mú ohun bàbá kẹ́nẹ́rí. Mo kọ́ ní ìgbà tí mo kọ́ táwọn kan ṣe interview fún mi lálákùn ẹ̀mí mímọ́ làgbà o ẹ̀mí mímọ́ làgbà o ẹ̀mí mímọ́ làgbà o ju bàbá tóbi bàbá mi lọ. Ibi mi lẹ tún lọ yìí o. No kò yé mi o ibo mi lẹ lọ yìí o. Ẹ̀mí lórí ẹ̀mí ni mo kọ́. Ó náà mo ń sọ yìí mo rí pé ẹ tún fún mi nìyẹn sí ẹ fún mi sí. Ẹ̀mí mímọ́ làgbà o ẹ̀mí mímọ́ làgbà o ẹ̀mí mímọ́ làgbà o ju bàbá tóbi bàbá mi lọ. Orlando West ó túmọ̀ sí pé kò síbi tó máa gbé yín lọ nípa olórin tẹ́ ẹ̀ ní wọ̀ bó jẹ́ Zion bó jẹ́ kíríkan bó jẹ́ jùjú bó jẹ́ gbogbo ẹni. Ọmọ náà là ń ṣe. Gbogbo ẹ̀ lẹ máa ń. Orlando ni mo kọ́. Orlando lẹ ń kọ́ ṣé ẹ ti gbé àwọ̀ kankan jáde rí. mo ṣe album kan ní 2008 but mi ìrànwọ́ fi pèsè ẹ̀ báyìí nígbà tí mo wà l'Abuja. mo tún ṣe báyìí lọ́wọ́ tẹ́ wà báyìí ṣé wà lábẹ́ ẹnì kankan tẹ́ pé bí wọ́n ń gbìyànjú láti rí pé wọ́n rí brand. DJ Lakers ló gbé wa láti Abuja. Ok. Ondo nu le base báyìí.
mo ń ṣiṣẹ́ pẹ̀lú Lakers Bank presently àwọn náà promote mi. lágbàlẹ̀ tí wà lábẹ́ wọn náà ṣé ìyípadà ti dé bá ìgbésí ayé dáadáa. Ọlọ́run ti ń jẹ́ kí n máa trend díẹ̀. ẹ jẹ́ wá wò náà báyìí nípa ti ọ̀rọ̀ olórin ìgbà wo lẹ ń gbìyànjú náà báyìí pé láti pé ẹ fẹ́ gbéyàwó jáde. kọ́dún tó parí lágbára lọ́yìn àwọn mi àjáde ṣé àwọn eré tí ń pè dáadáa náà fún iṣẹ́ orin. both home and abroad. Mo fẹ́ bi yín pé kí làwọn yẹn advice tẹni fún àwọn tẹ́ pé olórin tó ń bọ̀ lọ́nà. Advice mo ní fún àwọn olórin tó ń bọ̀ lọ́nà ni pé kàn ní sùúrù. Iṣẹ́ tó bá náà ṣe bẹ́ẹ̀ ká mọ̀. No retreat, no surrender. Oníṣẹ́ wa jọ̀kanjọ̀kan ajá sọ́gbà. Bí ètò wọn ní káwọ báyìí bí ọdún mélòó kan sí bí ibùdó tí ń wò ro lọ́kàn pé láti ríra yín. Èmi náà fẹ́ kíra àwọn mi kókò mi tó tàn káàkiri gbogbo àgbáyé kí mi náà máa lọ sí Amẹ́ríkà kí n máa lọ sí different country all over the world kí mi náà dé ńlá. Ní ẹ̀ ń wò pé lágbára Ọlọ́run inú ẹ̀ fẹ́ kọrin káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè. Ìmọ̀ràn wọlé ní fún àwọn olórin tó ń bọ̀ nsàlẹ̀ tó ń bọ̀ ńlẹ̀ tó jẹ́ bí upcoming artist. Orin tó bá ti mọ ọkọ tẹ pa mọ́ iṣẹ́ tó bá mọ̀ ṣe tẹ pa mọ́ no retreat no surrender. Ó pọ̀ nǹkan fẹ́ bí yín o ṣé ó túmọ̀ sí pé yẹn ayé alákòótán yín lé ó túmọ̀ sí pé ẹ jẹ́ èèyàn tó bí láti kékeré máa ń gbọ́ Orlando dáadáa. Báwo lẹ ṣe wá mú gbogbo tẹ́ pé ẹ mú bó sọ Orlando. kan gbà tí wọ́n ṣe mo máa lákìtì jòrògbòdò àti máa wò mí ro the same album náà ìbẹ̀rẹ̀ ti kọ́lé yẹ́lò sísẹ́ wọ́n ní kíṣẹ́ ti gbà yẹn wọ́n máa ń gbé kíṣẹ́ ti. ṣé lè kọ́ máa wò mí roro yẹn àbí yẹ́lò sísẹ́ ó yẹ kọ́. máa wò mí roro.